àwọn before last week Friday àwọn Yorùbá leaders wọ́n wá sílé mi yìí báyìí wọ́n ní ààrẹ àsìkò tó o àwọn ò sọ pé àwọn fẹ́ jagun o àwọn ò dẹ̀ nógun dé o ṣùgbọ́n àwọn darandaran tó criminal wọ́n ti infiltrate gbogbo ilẹ̀ Yorùbá ààrẹ bíi tiẹ̀ lélẹ̀ kó gbogbo ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ aláàbò ilẹ̀ Yorùbá jọ wọ́n ní mo ní ó ṣe rìn dáadáa lára báyìí mo ní nǹkan tí mo ń sọ láti jọ́ yìí òun lẹ́sẹ̀ fẹ́ ṣe mo ní mi ìfẹ́ kẹ́ tì mí síwájú kẹ́ padà lẹ́yìn mi ọwọ́ gbogbo á ti wọ̀ báyìí mo ní ẹ fún mi lọ́jọ́ 4 mo ní màá ṣiṣẹ́ yẹn already mo ti kó Southwest Security Stakeholder Group lẹ̀ tẹ́lẹ̀ COVID ni ò jẹ́ kí meeting yẹn continue mo ní màá reactivate group yẹn mo dẹ̀ pé meeting yẹn mi ò gbowó lọ́wọ́ anybody adẹ̀ṣe ní Lagos Chamber of Commerce àwọn náà wà ń bẹ̀ I interface pẹ̀lú that was Friday tó kọjá Friday a lè pè ní Friday jẹ́ ọjọ́ kọkànlá so Friday tó lọ kí Friday tó kọjá ẹ̀ tó lọ wọ́n kọ́kọ́ wá wọ́n demand ní Monday I meet ní Friday ọjọ́ 4 after that meeting so mo á sọ fún ọ pé lẹ́yìn tá a bá kó gbogbo security relevant group jọ the next stage ni pé leader of all socio-cultural group àti meet ṣé mo pé ètò ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn security groups yẹn wọ́n ń ṣe àgbààgbà Yorùbá a máa kó ẹgbẹ́ tó ń pè ní socio-cultural group Afẹ́nifẹ́re Yorùbá Council of Elders Yorùbá Unity Forum OPC and bí Voice of Reason and bí Atayese àwọn ẹgbẹ́ tó jẹ́ pé àgbààgbà Yorùbá a máa meet that was the second layer we started meet nílé Bàbá Ayọ̀ Adébánjọ a dẹ̀ agree pé kí la fẹ́ fi complement effort àwọn security group yìí kì í ṣe ẹgbẹ́ wa nìkan a gbọ́dọ̀ pe àwọn ọba ilẹ̀ Yorùbá a dẹ̀ gbọ́dọ̀ pe àwọn ẹgbẹ́ míì a dẹ̀ gbọ́dọ̀ pe àwọn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá a gbọ́dọ̀ meet ní 17 of March láti ṣe Pan Yorùbá conference gbogbo wa fẹnukò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wọn ní ó ń bọ̀ àwọn làǹdẹ̀ẹ̀dẹ̀ nǹkan àfẹ́ ogun àfẹ́ kí ilẹ̀ Yorùbá dàbí north east àdẹ̀fẹ́ kó dàbí north west àdẹ̀fẹ́ kó fìrífìrí tó wọ middle belt yẹn kó wọ̀ dọ́ta wa kí la máa ṣe ká sọ fún gbogbo àgbáyé pé a ò fẹ́ eléyìí lọ́dọ̀ tàwa o torí àwọn ọmọ wa tó wà nílẹ̀ Haúsá wọn ò dá Haúsá láàmú wọn ò dẹ́mí àláàmú wọn ò jí wọn gbé báwo ló ṣe jẹ́ pé àtọ̀húnrìn wá kan àwa wọ̀lẹ̀ wa máa jẹ́ wa gbé kò ní jẹ́ ká dáko ẹni kan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣé ó yẹ kẹ́ ti mú àjẹ́ndà àwọn ibi tó ń lọ báyìí sìn wọ́n láti fẹ́ fi oúnjẹ sanction wa páwọn onígbóúnjẹ wá sí South West wọ́n fi oúnjẹ sanction wa páwọn onígbóúnjẹ aṣẹ̀wá ní ibi tẹ́ ń lọ ní àṣẹ nǹkan tí ẹ fẹ́ ṣe rèé tẹ́ fi fẹ́ ká dáko mọ́ tẹ́ lọ fi màálù ń jẹ oko wa tẹ́ lọ ń pa àwọn èèyàn lóko tẹ́ lọ ń rape wọn so that a ní lè dá oko fún ara wa a ní lè produce oúnjẹ tá máa tà fúnra wa ẹ máa wá fi oúnjẹ ẹ máa wá fi colonize wa ibi tẹ́ ń lọ rèé àṣẹmọ́ ibi tó ń lọ ni so signal yẹn nǹkan tó ń ṣe yẹn lásán ó ti jẹ́ ká mọ ibi tó ń lọ báyìí quote me Yorùbá máa ń react ni Yorùbá ò ń prepare torí tí ọ̀tá bá ń gbé pẹ̀lú àwọn òǹbìlì pé ọ̀tá ni so a ní prepare bí ọ̀tá yẹn fẹ́ ṣe wá ń jàǹbá ṣùgbọ́n tá a bá ti rí òjijì jàǹbá Yorùbá máa wá react tí Yorùbá bá fẹ́ react ẹnu wa máa ń kò a máa ń gbàgbé ìjà so ìgbà ẹni wa máa gbọ́ tá a bá gbàgbé ọ̀rọ̀ àná àní rẹ́ni bá ṣe rí wọ́n ti fẹ́ parí ọ̀rọ̀ tó wà láàrin wọn nìyẹn ó ní bí Yorùbá ṣe máa ń yanjú ọ̀rọ̀ àwọn kò sí ìran tó great tí ọ̀tẹ̀ òun sí ń bẹ̀ kò sí ìran tó lálùbáríkà tí àwọn ẹ̀yà ọ̀tẹ̀ òun sí láàrin wọn ẹni Afẹ́nifẹ́re wọ́n pín ẹgbẹ́ wo ló wà ní ṣé Arewa Consultative Forum nìkan ló wà ní north báyìí mọye Northern Elders Forum Northern kìíní kan àwọn náà wọ́n ti bímọ tí ẹgbẹ́ bá ti lálùbáríkà bóyá ọ̀tẹ̀ ni àbí òdodo wọn á bímọ wọn á pẹ̀ka kò sẹ́gbẹ́ tó lálùbáríkà wọ́n bá ṣe ń dàgbà inú ọ̀tẹ̀ àbí èrò rere wọn á pẹ̀ka ọmọ okay a good example most of the Afẹ́nifẹ́re yẹn Afẹ́nifẹ́re náà ti kúrò OPC náà most of our group tó jẹ́ oníjàngbara
wọ́n break even OPC ń lọ bí 2-3 faction àlùbáríkà ló wà ń bẹ̀ lóòótọ́ kì í ṣe ìtàn tó dáa ṣùgbọ́n nínú ìbàjẹ́ nǹkan dídùn tí máa wà ń bẹ̀ tó bá yá so tí ìyàwó ò bá dẹ̀ pé 2-3 ọbẹ̀ ò ní tètè dùn tó bá jẹ́ ìyàwó kan ló gbé sílé mi ò sọ pé kólúkálukú fẹ́ ìyàwó 2 o èmi kàn bí ń sọ̀rọ̀ ni o ọbẹ̀ yẹn ò ní dùn lọ títí ṣùgbọ́n wọ́n bá di 2 èmi ni máa sún oúnjẹ tèmi lọ́tẹ̀ ya oúnjẹ ó gbọ́dọ̀ yàtọ̀ ẹ̀rí pọ́ bí àdùn so ṣe rí ọ̀rọ̀ wípé faction wà oríṣiríṣi ẹgbẹ́ wà ìgbà míì ire ló máa ń jẹ́ fún ilẹ̀ Yorùbá torí tán bá kóra wọn sójú kan ọ̀lẹ máa ń wà but tó bá ti di issue of common interest Yorùbá gbàgbé ọ̀tẹ̀ o torí àmẹni tí Fúlàní máa pàyẹ́ ẹ̀ lọ́la o àmọni tí Fúlàní máa jẹ ọkọ ẹ̀ lọ́la o tẹ́bi bá dé kò sí bó ṣe lágbára tó ọwọ́ ẹ̀ á jábọ́ o nígbà tí ò bá ti ráyè dákú so irú pàdé tá a pè ní abiṣe test of ground ni group 4 péré la pè ẹsẹ̀ gbogbo lórí group 4 dẹ̀ pé àwọn tó wá láti Ìbàdàn bí ó dọ̀ ṣe mú tó wọ́n wọ́ra wọn délé bàbá Adébánjọ toró ti di pé common interest wà nǹkan tá a bí pèpàdé yẹn ni pé issue of security ta ló máa gbọ́rọ̀ security tí ò ní dìde èyí tá a wá dẹ̀ ṣe tàbí ti gbogbo ẹ̀ dákẹ́ torí pé security wà ní tẹ́ bá gbọ́ ìbọn pòlà nínú compound yìí ẹ kọ́kọ́ stop interview yẹn náà ẹ stop ẹ̀ náà ẹ kọ́kọ́ wò bí báwo ni life máa yẹ safe kò tán pè ní security kò sí ìjọba tó lè succeed láyé yìí without good security òun là kọ́kọ́ nínú ìjọba so tàbá náà wá ń bára wájà ta ti ń rí fìrífìrí ogun lóòótọ́ kì í ṣe pé ogun fẹ́ wà àti rí fìrífìrí ogun àti ń rí àwọn ìran kan tó ní bóyá Nàìjíríà kankan náà ti wá tọ́nà wá láti Libya wọ́n wá láti Mali tọ́n ti tó AK-47 bíi more than 200 sórí tọ́nà ẹ̀yà fídíò ẹ̀ hàn wá wọ́n dẹ̀ ti kó ammunition in bus kì í ṣe ẹyọ in bus jẹ́ pé bus yẹn wọ́n tó wọ́n dẹ̀ fi hàn wá pé àwọn ti wọlé o àwa ní abára wa jàjà ọ̀tẹ̀ kan gbàgbé ọ̀tẹ̀ ìpàdé yẹn gan gbogbo àwọn tó lọ sí vigilante gbogbo àwọn tó wà ní Àgbẹ̀kọ̀yà gbogbo àwọn tó wà ní gbogbo ẹgbẹ́ ẹ̀sìn kan OPC náà ti kúrò mo dẹ̀ sọ lójú gbogbo ọmọ ní gbogbo wọn ìyá ọmọ wa ni wọ́n o ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo a ti wálé báyìí bó ti jẹ́ pé kì í ṣe ẹgbẹ́ kan ní gbogbo àjọ wà kékeré lẹ́gbẹ́ o òṣèlú á lọ ọ̀tẹ̀ á lọ alájọbí ló máa kù ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ alájọbí ni ò kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́ o bí gbogbo wa bí àwọn àrọ́mọdọ́mọ wa ò ní ṣe gégùn fún wa pé kí làwọn bàbá àwọn ń wò tán fi wọ ẹrú báyìí òun la fẹ́ ṣiṣẹ́ tọ̀ báyìí.